147. Litani, Adura Ebe. Ọlọ́run bàbá ọ̀run ṣàánú fún wa òtòṣì ẹlẹ́ṣẹ̀. Ọlọ́run ọmọ olùràpadà ará ayé ṣàánú fún wa òtòṣì ẹlẹ́ṣẹ̀.
Olorun eni mimo ti o ti odo baba ati omo wa sanu fun wa o tun se lese eni mimo olubukun meta lokan ologun eni meta sibon olorun kan soso sanu fun wa o tun se lese Maran ti ese wa Oluwa tabi ese awon baba nla wa be ni ki o ma gbesan ese wa Oluwa rere da wa si da wa eniyan re si ti iwo ti fi eje re yi ni yera pada ki o ma si binu si wa pe titi lawo abili si ohun ipalara gbogbo ninu ese ninu arekereke ati ikolu isu ninu ibinu re ati ninu ebi aini pekun ninu gbogbo ifoju okan ninu irera ogo asan ati agabagebe ninu ilara irira ati aranokan ati ninu aife ni gbogbo lowo panshaga ati lowo gbogbo oku ese ati lowo gbogbo itanje ti aye ti ara ati ti esu lowo manamana ati iji lowo ajakare arun idarun sile ati iyan lowo ogun ati ipaniyan ati lowo iku ojiji No way, you can do ten million more t-shirts. No way, why can't I have one in your body? No way, you're not going to be able to do it. If you're right, you're not going to be able to do it. If you're not going to be able to do it, you're Iko ati sisin re yeliye ti ajinde re ti o ni ogo ati gokere orun re ati wiwa emi mimo gba wa nigba ikunju wa gbogbo nigba irora wa gbogbo ni wakati iku ati ni ojo idajo awa election bebe lodo re lati gbo ti wa olorun oluwa ki o le wo lati se akoso Oun ati to gbogbo ijo mimo re ni ona ti to. Ki o le wo lati pa bari mo alate gbogbo egba ati awon oba awon omo odo re iluku mo ki won ki o si ma ro ni sisin re tooto ni ododo ati ni iwa mimo won ki o le wo lati ma se akoso okan gomina ijoba apapo muhammadu buhari ati igbakeji re gomina ijoba ipinle ogun abiodun dapo ati awon gomina ijoba ipinle to ku gbogbo awon alaga ijoba ibile gbogbo ni igbagbo iberu ati ni ife tire ki won ma ni igbẹkẹle won lodo re ati titi lai ki won atoju ona ati ogo re ki o le wo lati bukun fun gbogbo ile oba ati baale ohun ati pa won mo ki o le wo lati fi imo ati oye otito oro re se imole si awon bishopu ni pataki julo Henry primate gbogbo Anglican ni Nigeria olusina archbishop ti Ekun Eko ati oludaisi bishop ti diocese Egba awon alufa ati diakoni ati gbogbo awon ise re yoku gbogbo paapaa julọ alufa wa ninu ijọ olukunmi ki won ki o le ma fi iwasi
ati iwa won gbe oro na kale ki won ki o si ma fi han be gege ki o le wo lati fi ore ofe gbogbo ati oye fun awon oselu awon asoju ninu igbimo apapo awon igbimo ipinle awon ijoye ati gbogbo awon ti o wa ni ipo ola ni orile ile wa yi ati orile ile agbaye gbogbo ti o le wo lati to awon onidajo ati awon lati se ilu ki o si ma so won ma fun won ni ore ofe lati ma se eto si gbogbo eniyan idajo ododo lai si iberu oju saju tabi ikorira ki o le wo lati bukun fun awon onidajo ati awon lati se ilu ki o si ma so won ma fun won ni ore ofe lati ma se idajo ododo ati lati ma duro ti otito ki o le wo lati bukun fun gbogbo awon eniyan re ki o si pa won mo ki o le wo lati gun awon orile ede gbogbo ni isokan alaafia ati irepo ki o le wo lati fun wa ni okan lati fe ohun ati beru re ati lati fi aisemele gbe bi ofin re ki o le wo lati fun gbogbo awon eniyan re ni ibisi ore ofe lati fi suru gbo oro re ohun ati fi okan mi mo gba ati lati so eso emi ki o le wo lati mu gbogbo awon ti o ti sina ati awon ti a ti n tan je ja ona otito ki o le wo lati ti awon ti o duro leyin lati fi agbara fun awon ti okan won ko duro ati lati ran won lowo lati bi awon ti o subu dide ati lati te isumole bi atelese wa ki o le wo lati ran gbogbo awon ti o wa ni ewu aini ati wahala lowo ki iwo ki o si tu won ninu ki o le wo lati so gbogbo awon ti rin ni ile ati ni oju omi ni abe omi ninu ofurufu lori irin ati gbogbo ona ti a fi rin irin ajo gbogbo awon obinrin ti n ro bi omo gbogbo awon alaisan ati awon omo were ati lati saanu fun gbogbo awon ara atubu ati igbekun ki o le wo lati daabobo ati lati pese fun awon omo alaile baba ati awon opo ati gbogbo awon ti ko ni alafeeti ati awon ti a n fi iya je ki o le wo lati saanu fun gbogbo eniyan ki o le wo lati darije awon ota wa awon oninu nibi ni ati awon elegan ki o si pa won ni okan da ki o le wo lati fi oniruru eso ile tore fun wa ki o si pa won mo fun ilu wa ki a le ma je ifo awon le akoko ki o le wo lati fun wa ni ìròyìn kú àdá òtítọ́ kí o sì darí gbogbo ẹ̀ṣẹ́ iwájú wa ti ìgbàgbéra àti ti àìmọ̀ àti láti fi oore ọ̀fẹ́ mi mímọ́ rẹ wọ̀ wá kí a lè tún ìwà wa ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ mímọ́ rẹ ọmọ ọlọ́run àwa ń bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ gbọ́ ti wà ọ̀dọ́ àgùntàn ọlọ́run tó kó ẹ̀ṣẹ́ ayé lọ ọ̀dọ́ àgùntàn ọlọ́run tó kó ẹ̀ṣẹ́ ayé lọ
Christi gbọ ti wa Oluwa ṣaanu fun wa Christi ṣaanu fun wa Oluwa ṣaanu fun wa Adura Oluwa Ijọba re de fẹ ẹni ti a ṣe ni aye ni o ti ṣe ni ọrun wa lori ojo wa lori ya le ṣe wa ṣe wa Oluwa, a wa si wa ke ṣe wa. E je ki a gbadura. Ọlọ́run, Baba láàánú, tí kì í gan ẹgbẹ́ onírọra ọkàn, àti ìfẹ́rú àwọn tí inú wọn bá jẹ́, fi àdúrà àdúrà wa lọ́wọ́ tí àwa ń gbà níwájú rẹ ní gbogbo wàhálà àti ìkànjú wa. Nígbàkúgbà tí wọ́n bá ń wọ̀ wá dé ọrùn, kí o sì fi orí ọ̀fẹ́ gbọ́ ti wá, kí ibi wọn rìn tí àrékèrèkè wọn kọ́kọ́ mọ́ ìṣù àti tí ènìyàn ń ṣe fún wa kí o di asá. Àti ní ìgbésẹ̀ orí rẹ kí a tún wọn ká, bí àìfi inú ni bí nípa ni lára, kí àwa ọmọ ọ̀dọ̀ rẹ kí o máa dúpẹ́ lọ́wọ́ rẹ títí ní ìjọ mímọ́ rẹ ìyá àti ìjọ rẹ ní gbogbo àgbà ńlá ayé nítorí Jésù Kristì Olúwa wa. Ọlọ́run àwa ti fi etí wa gbọ́. Àwọn bàbá wa sì sọ fún wa ní iṣẹ́ ńlá tí ìwọ ṣe ní ọjọ́ wọn àti ní ìbánirin iwájú wọn. Ògo ni fún bàbá àti fún ọmọ àti fún ẹ̀yìn mímọ́. Lọ́wọ́ àwọn ọ̀tá wa, Kristi dáàbò wá. Fi àánú wo ìrora ọkàn wa. Lójú rere, fi àánú bọ́ àdúrà wa. Nísinsìnyí àti láyé, Kristi fi èsì láti gbọ́ ti wa. Olúwa, jẹ́ kí àánú rẹ kó máa hàn fún wa. Àdúrà. Bàbá, a wá ń fi ìrẹ̀lẹ̀ tọrọ lọ́dọ̀ rẹ. Kí o fi ojú àánú wo àìlera wa. Àti nítorí ògo orúkọ rẹ. Ṣẹ́rí gbogbo ibi wọn ni kúrò lọ́dọ̀ wa. Tí àwa ti ń di gbèsè sí ọrùn ní tòótọ́. Kí o sì fúnni. Kí àwa kí o máa gbẹ́kẹ̀lé àti kí a máa fi ọkàn sún àánú rẹ ní gbogbo àìní wa àti ti láé. Kí a máa sìn ọ ní mímọ́ ìwà àti láì léèrí fún ọlọ́run ògo rẹ nítorí onílàjà àti alágbàwí wa nìkan ṣoṣo. Jésù Kristì Olúwa wa. Ká tó mú àdúrà Litani wá sópin. Ẹ jẹ́ ká gbàdúrà fún àkókò yìí. Àdúrà fún ọ̀sẹ̀ yìí. Ọlọ́run Olódùmarè, ẹni tí ó ṣẹ́gun ikú nípa Jésù Kristì ọmọ bíbí rẹ nìkan ṣoṣo, tí o sì ti ṣí ìyẹ̀wò ìyè tí kò ní pẹ̀lú sí ẹ̀kọ́ wa. Àwa ń fi ìrẹ̀lẹ̀ lọ́rọ̀ rẹ pé bí o ti ń fi ìfẹ́ rere sí wa nínú bí o ti fi ìfẹ́ rere hàn sí wa nípa àṣe olùfẹ́ rẹ tí ń ṣáájú wa bẹ́ẹ̀ ni kí a lè máa mú èyí náà. Wá sí àṣẹ rere nípa ìrànlọ́wọ́ rẹ títí nítorí Jésù Kristì Olúwa wa ẹni tí ó wà tí ó sì gbé ọba pẹ̀lú rẹ àti ẹ̀mí mímọ́ láì ọlọ́run.
Adura Malafia. Olorun eni ti se olori fun alafia ati olufe re po niwon e ti se iya ile pekun ati sisin eni ti se ominira nikan daabo bo wa wa ni ba mo won do re ni gogo ikolu awon ota wa ki awon eni tin da kale abu re gidigidi ma be ro agbara ota pata nitori agbara Jesu Kristi oluwa wa Oluwa baba wa ti me yon, Olodumare ati ayera yon, eni ti omu wade owuro ojo ni bi alaafia fi agbara re ladabo animo re na ki o si fi fun wa ki a ma subu sinu ese loni ninu ose yi ninu ojo ati gbogbo aye wa ki a ma si isori wo ile ikewu ṣugbọn ki gbogbo sise wa ki o le ma ti ọdọ re na lẹ́sẹsẹ wá kí a lè ṣe èyí tí ó tọ́lé ojú rẹ ní ìgbà gbogbo nítorí Jésù Kristì olúwa wa. Nínú àdúrà ìdákẹ́jẹ́ wa ẹ̀jẹ̀ ká dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run pé ó dá wa sí títí àkókò yìí kí a sì máa bẹ̀rẹ̀ pé kó dá wa sílẹ̀ nítorí òkú orúkọ rẹ̀ lọ́wọ́ corona virus. Tó ń bá gbogbo ayé ìgbàgbọ́ àdúgbò yìí ẹ̀yẹ kábẹ́ ọlọ́run pé kí ó rájú ọ̀rọ̀ rẹ̀ tí ó ti mú dáwà lójú pé òun kò ní fi wá sílẹ̀ òun kò lẹ́kọ̀ọ́ wá sílẹ̀ kábẹ́ ẹ̀kọ́ ti wà nínú àánú rẹ̀ kó gbà wá ní gbogbo ẹgbẹ́ ìṣẹ́ wa kó dáríjì wá kó ṣe wáyé fún orúkọ rẹ̀ kó mú ajẹ́ tirẹ̀ nínú ohun gbogbo. Ẹ̀jẹ̀ kára ọlọ́run létí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ ti ṣe sí gbogbo ènìyàn lára gbogbo agbára ayé àti ẹ̀mí kọ̀ọ̀kan àti ìjọba gbogbo wa parapọ̀ á di ènìyàn kan lákòókò yìí a sì ń lo sáà 121 gbogbo wa gbogbo wa sókè wọn ni nítorí kò sí ìrànlọ́wọ́ wa nípò mìíràn bí kò ṣe lọ́wọ́ ọlọ́run ẹ̀jẹ̀ kára ọ̀rọ̀ lọ́wọ́ ọlọ́run ó rántí wa fún rẹ̀ kó máa lo àlàáfíà rẹ̀ padà sáyé bí a ti gbé ìyàn pátá àwọn ohun kristi lákòókò yìí fún àtúnṣe corona virus àti gbogbo wàhálà wa gbogbo ẹjẹ́ ká bẹ ọlọ́run kó má gbogbo ẹ̀dá ààyè tí pé òun ni ọlọ́run a gbọ́dọ̀ máa gbọ́ tirẹ̀ kó fún wa ní orí ọ̀fẹ́ láti máa ṣe ìgbọràn sí ọ̀rọ̀ rẹ̀ kí ó sì máa ṣe ìwádìí àti ìtọ́nà gbogbo ayé wa. Ó lè dára fún wa. Ẹgbẹ́ bí a láti gbogbo àwọn àlùfáà, àwọn olórí ìjọba àti àwọn olùkọ̀ọ̀kan tí wọ́n rántí àwọn aláìní lákòókò yìí. Tí ìjọba ní ká dúró sílé kí wọ́n pèsè fún àwọn ènìyàn agbègbè pé kí ọlọ́run kó ràn wá lọ́wọ́ láti ṣe òtítọ́ kí ẹ̀mí wọn ọlọ́run kó máa tó àwọn àlùfáà kan máa gbé ẹ̀mí ìjọ sókè kí wọ́n sì máa rú ẹ̀mí mímọ́ sókè nínú àwọn ọmọ ìjọ kan. Ẹ̀jẹ̀ tó ní ká lókun kó mú ẹ̀mí ọkàn rẹ̀. Tàbí ayọ̀ àti ọpẹ́ wá síwájú ọlọ́run lábẹ́ ìsinmi pàtàkì yìí. Olúwa nínú àánú rẹ̀ ọlọ́run olódùmarè ẹni tí ó ti fún wa ní orí ọ̀fẹ́ nísìnyí. Láti fi ọkàn kan wáyé tẹ̀lé lọ́dọ̀ rẹ ó ti ṣe ìrírí pé nígbà tí ẹni méjì tàbí mẹ́ta bá kọ́ ara wọn jọ lórúkọ rẹ bá ti kọ́ ara wọn jọ wọ̀nyí. Ó fi ìbéèrè wa fún wa olúwa mú ìfẹ́ inú àti ìbéèrè àwọn ọmọ ọ̀dọ̀ rẹ kí ó ṣe ní ìsinmi ó ti lè pè fún wọn jùlọ. Máa fi ìmọ̀ òtítọ́ rẹ fún wa lé ayé yìí àti lé ayé tí ń bọ̀ iye àìnípẹ̀kun gẹ́gẹ́ bí ẹbí kan nínú Kristi.
I think I'm going to go to the next one.